lalairio. Maje wa lalairio. Jesu ni wa sombere. Maje wa lalairio. Wakon wa lalairio. Awokon wa lalairio. Sudan. Jesu ni wa sombere. Maje wa lalairio. Obirin onisun eje o orowo agbara re obirin onisun eje o pada rowo agbara re batolemi wa poju o pada rowo agbara re ana nko o pada rowo agbara re Joseph ninu tubo o pada rowo agbara re Domuko, o pada rowo agbara re. Jeff tati ako, o pada rowo agbara re. Emi pariwo lohun rara wipe. Maje wa lalairio, maje wa lalairio. Jesu mo wa sọ. Maje wa lalairio.